àṣe ìṣètúnṣe tó o bá ṣe yí tán wàá tún ṣẹ̀mí sí àṣe ìṣètúnṣe. odò lóríire odò lóríire Àtọ́kẹ́ Adé ti yẹ dayọ̀ náà o odò lóríire odò lóríire odò lóríire adùn wọn láti yẹ dayọ̀ náà o odò lóríire púpọ̀ tèmi lè yí ti yẹ dayọ̀ náà adùn bọ́rin ti yẹ dayọ̀ náà o ọmọ Ògúnjọ́bí ti yẹ dayọ̀ náà odò lóríire odò lóríire Àtọ́kẹ́ Adé ti yẹ dayọ̀ náà o odò lóríire. ló rán mi wá o òun ló rán mi wá ló rán mi wá o òun ló rán mi wá ẹ̀gbọ́n rẹ ojú ọlá pé òun ló rán mi wá. Àjíyá Àtọ́kẹ́ Adé Àmínà ló rán mi wá o òun ló rán mi wá ló rán mi wá o òun ló rán mi wá ẹ̀gbọ́n rẹ Olúwadámilọ́lá òun ló rán mi wá. ògógógó lòun agogo ń rọ o gẹ̀rẹ́jẹ̀gbẹ́ lòun akérègbè Àdùkẹ́ mọ́ òdòdó rẹ̀ mo wá rí bá fọlọ́hún ọbọ̀bà tó níbẹ̀ bí ó máa bẹ̀. ọba tíjọ́ òkòdè ké mọ́ sáàsì o mo rẹ̀ bá fọlọ́hún ọbọ̀bà tó ní mi tó ní mọ̀ rí wí. torí ìta ni mo ti ń kí Elédùmarè bá iná. torí Àjíyá Àtọ́kẹ́ Adé Àmínà. adùn bàrìn adùn ọ̀la tèmi lè yí tèmi láàdé o. òkú ọdún òkú yẹdùn mọ́ pọ́dún dùn ló mọ́ báwọn ṣe lágbára dání wáyé. ó ti wá sọdún èyí náà òrògbò ajé ògbó obì àbíkú dànù lórí rẹ̀. ìjíǹjí mo wà nínú ilé mọ̀mọ́ mi. ẹ̀gbọ́n rẹ̀ bí n ló pè mí sórí aago. Àbẹ̀ní Adé Olúwadámilọ́lá ojú ọ̀la pẹ́. alóòrè ògo Ọládùkẹ́ gbéra nílẹ̀ òdìdé. òní ní sọjọ́ bí ọmọ ìyá mi. apẹ́bẹ́kọ̀rí àrẹwà lóbìnrin olójú oge. àbúrò mi gangan àrídùnnú èmi ni. olólùfẹ́ mi ọ̀wọ́n ní í ṣe. ẹni àtàtà lábúrò mi. òdodo ní fẹ́mi rẹ̀. alábàárò mi gangan ní jẹ́. adùn bárin mọ́tò sí. olùfọ̀rọ̀ mi lọ bí Elédùmarè gangan ní ṣe. ẹni bí ọkàn mi ìfẹ́ ayé mi. ẹni yìí ẹni ẹ̀yẹ. ẹni tí ò ṣe fọwọ́rọ́ dànù láwùjọ. Àjíyá Àtọ́kẹ́ Adé Àmínà bínú ń pè rí yẹn. adùn ọ̀la ọmọbìnrin tó yàyì tó wù ní. oníwà tútù bí omi àdẹ́gùn. ìwọ tí wá sọdún èyí náà alẹ́kùn nínú owó alẹ́kùn nínú ọ̀la. ẹ̀gbọ́n rẹ lónìí mọ̀ sàkọ́dà àdàkùn mọ̀ gbọ́ nílé. Olúwadámilọ́lá ojú ọ̀la pé wọ́n lé èjìká mi. kọ́lọ́ ń yẹ pẹ́pẹ́ fúnra yín. kẹ́ ẹ mọ́ ṣe lò gbáyé yín nínú nira. òye oníyàfẹ́ láàrin ìwọ àtàbúrò rẹ. adùn ọlá tèmi lè yí. bọ́lúwá ti fẹ́ ní mọ́ kí ọ dáadáa. ó wá dìde àwọn bàbá tó bí ọlọ́mọ. ó dàgbọ́lé àbàtì Ògúnjọ́bí ní tòkò lẹ́gbà lákè. ìjàmọ̀ ọmọ ẹ̀pọ̀ pọ́nrọ́rọ́ ọmọ ọjà rẹ̀ dòdò. à ń torí ọjà jà ọjà níta níjà lẹ́yìn kùlé òun. wọ́n mẹ́kìbí ní àròkùn ṣayọ̀. wọ́n mọ lọ́wọ́ nítan náà ọ̀sán nílé bàbá tó bí ọlọ́mọ. Àjíyá Àtọ́kẹ́ Adé mọ̀ gbádùn ẹnu mi. kó tó sí tó tàn tó rú. ọmọdé ọmọwó ọmọlú ọmọlá ọmọ ọlọ́sọ̀. sọ́ọ̀mù fáwọn egungun lóbìnrin léèṣe. adùn bẹ́rìn mọ́ gbọ́ bí mo ti ń fọ́ kí àwọn bàbá rẹ̀. àwọn gẹ̀ẹ́lẹ́dẹ́ lóbìnrin léèwọ̀. bábìnrin bá fojú kòrò òrò àgbè lọ nílé bàbá rẹ̀. kékeré ẹgbẹ́ máa pẹ́ gùn. Àjíyá Àtọ́kẹ́ Adé Àmínà. àgbàlagbà ẹgbẹ́ máa pàràbà. àtẹ̀wé àtàgbà tí baálẹ̀ wọn máa pàpọ̀ tí owó. ó wá délẹ̀ kí ni mo ní òfòrò yàn mí lẹ́gbàá alákẹ́. tèmi ládé o onílọ́gùn yẹn lẹ́bẹ̀ onílọ́rọ̀ kankan mi ní jọjọ. mo kún yẹn lẹ́bẹ̀ tán. èmi rọ̀ kankan mi ní jọjọ kàkà kó òfòrò yàn mí pẹ́ lẹ́bẹ̀ gílò gbélé mi lọ́wọ́. ó wá délẹ̀ kéje ẹ̀wẹ̀wẹ̀. èmi ní òfòrò yàn mí lẹ́gbàá alákẹ́. onílọ́gùn yẹn lẹ́bẹ̀ onílọ́rọ̀ kankan mi ní jọjọ kàkà kó òfòrò yàn mí kọ́ pẹ̀lẹ́bẹ̀ gílò gbélé mi lọ́wọ́. ó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. adùn ọlá tèmi lè yí. ó tún ní ìlọ́gùn yẹn lẹ́bẹ̀ onílọ́rọ̀ kankan mi ní jọjọ ọmọ Ògúnjọ́bí kàkà kó òfòrò yàn mí nílé bàbá rẹ̀ pẹ̀lẹ́bẹ̀ gílò gbélé mi lọ́wọ́. àní wọ́mù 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 lọ́rọ̀ ń kẹ́ o. mo pẹ́ nàmúnàmú lọ́rọ̀ kúkú fún ẹ̀yin lọ́mọ́rò pagi ọmọrò pọ̀pẹ́. wọ́n mọ̀rọ̀ sí pàgbẹ́
àgúdá ni wọ́n pò kí ibà bẹ̀yìn bí wọ́n ti ṣe lóde Ẹ̀gbá Aláké ni wọ́n ṣe ní Mọ́kà wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mọ́kà wọ́n mọ̀dọ̀gùn lẹ́gbà Aláké sẹ́rọ̀ mọ́ pani ó ti wá sọdún èyí ná wàá dàgbà wàdógbó wàá pẹ́ láyé kẹrin kẹsẹ̀ ojú rẹ̀ ò ní rí bí òní tẹ́lẹ̀ àwùjọ gbogbo bí ó ti ní ìdè lágbára dání wáyé ìbàjẹ́ oníkan ọjà rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ dáadáa bí lọ́rán mi dẹ̀gbà gèdè Àbẹ̀ní Adé Olúwadámi lọ́lọ́jú ọ̀lápẹ́ alóore ògo Mọ́msí Bọ́lúwá ti fẹ́ lóní pé ṣàmọ́dún nínú ọ̀làlá nínú ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ ó ní ìwà àbúrò mi ò ní mọ̀ ìdààmú ní débà ọ́ aládùúkẹ́ jàǹtàlẹ̀ mi jẹ́ apẹ̀sà bí ẹni lẹ́yìn ájìyà tọ́kí Adé Àmínà.